nkan to nsele ni dile bi kan o ya si nkan to nsele ni dile ni dile bo mi o le je ban se toothpaste ni ibi ti won ti to ko dagba isale la won ti n te toothpaste lo soke bi no ito ya we da shaka shaka la won te o wa di pe ogbe ni isale ni ko ti ma te kini ja ara ma lo lo soke iyan na ni anyway la de te ja ti jade ni a to ba ya tan o le je nkan to nfa ekusun lodo ti won ni e ri pe gba mi ti ja ba sele ta won awon to ba je pastor ton listen si wan sin won le jerry nkan to mo so e normally ki lo sele Mr. Kini kilo sele ani ebi ben e je ko so madam kilo sele ani e ko ko down down won ni le pato and e ko wa te pe won le so won ma push si awon iyen ni ibalopo a le pe ni adequate sex or inadequate sex tori le bo mi obirin abokun le ma complain pe ko to ile ibo mi je le wa koko ya wo pe ile ti po ju ma gbe mi ni so bo ye ko o ko waju seyan mi eyin lo ko seyan mi eh to de we ah kini o to o le fa ikun sinu obirin mi kere abokunrin mi le ma fe jare lo sagbere a ma eta gikin ni gan a ma won o de le so fe anybody a wa mu ikanra lowo a di pe gbogbo gba ko se gbe gbogbo ko se gbe awon okunrin niyan okunrin niyan awon okunrin gidi awon ri me ri me won le ma wo film to ni ah okunrin re ri me o ja awon okunrin da ti je sugar baye ara won je won ti mu lerin dodo me lerin dodo won ti baye ara je now pe mo okunrin ri me be le yan mi ara lo ah e wo mi o le wa ku mi o le pa mi mo ti ngba da wa university mo ti ru ma ko to sa jare loru to sa lo si le nebo igba ki lo se re ki lo se le mo ri ma elena jona da mo mi kem o wa force lati jaun ke ah ki ri di ah e ma gbe mi je ko mo kunrin e mo kan ya wa de ni mo ma so o yi la awon ya wa ma so mi o mo bi ton ti ri science to back e wa ni awon oluwa ma da omi loju wọ́n á jọ mú yàn dá omi lójú ni wọ́n á kojú ọni bàbá lẹ́kìtì wọ́n á ní kojú ọni wọ́n á dé bàbá lẹ́sẹ̀ mo ní yóò bójú jẹ́ ni so ìyẹn náà tún fà á tó dẹ̀ yẹ pé ìfàtí ìyẹn serious gan obìnrin míì tí ó bá expect pé baálé ilé òun mẹ́rọ̀ tó ìkanra yẹn á pọ̀ tó yẹ pé ìkanra yẹn kò ní sóúnjẹ nígbà tó yẹ kó sóúnjẹ kò ní gbálẹ̀ nígbà tó yẹ kó gbálẹ̀ bi ọkọ gba kila tó rúgbẹ wa ọtí rẹ máa wò fún mi nígbà wọn léyìn ọdà bíi fídíò kan tí mo ti ẹ wò. jẹ inú àǹdí jù ọdà á ní wọn ẹ bí ẹ bọkọ fọ ẹ sílẹ tó ẹ sì náà ẹ gbogbo ẹ náà gbogbo gìràgìrà yìí náà ẹ yẹ ẹ ní ẹ pàápàá ẹ kárí 30 seconds. ẹ wọ ẹ má stop ẹ má disturb ìjà ẹ má kàn lọ tọ́nà olúwa ẹ lẹ ìwọ nọtì ẹ bí ó láyé ara yín ẹ wo kára máa ń wọ yín ẹ wọnú gbinigẹ lọ tura yín lára ní ilé ìbálòwẹ kẹ mọṣẹ kẹ oríṣiríṣi nǹkan mẹ́ẹ̀ ló wà lóríṣiríṣi tó yẹ pé oye kọ wájú sí yàn kan. ẹyin lọ kọ sẹlòmí.